الحمد لله رب العالمين والصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا وقدوتنا وأسوتنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين له بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى ليتي أتوقف الله أشي الصلاة فوق النبي محمد صلى الله عليه وسلم لا دا صلاة دا قبا ولا إلي النبي ati awon sahaba re ati laina ama tasiwaju bi idhnillahi ta'ala ninu alaye tira thalathatu al-usul to gbajuma pelu al-usulu thalatha ta si si jama pe iya to nbe laarin mejeji aba wa tesiwaju nu abe lowo baba subhanahu wa ta'ala ii ti ko kii se tolohun ninu oro ati tannabi olohun ma se aso wa ko nibe oro ifenu ti ma n ko ba soro soro ara mashallah wa nbe o ki gbogbo oro wa o se deede qala Allah qala rasuluhu qala sahaba sab قوله تعالى زعم الذين كفروا أن لن يبعثوا
قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير. وأرسل الله جميع الرسل مبشرين ومنذرين، والدليل قوله تعالى رسلا مبشرين ومنذرين لئلا يكون للناس على الله حجة بعد الرسل. وأولهم نوح عليه السلام وآخرهم محمد صلى الله عليه وسلم، وهو خاتم النبيين لا نبي بعده. والدليل قوله تعالى ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. والدليل على أن أولهم نوح قوله تعالى إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعد. وكل أمة بعث الله إليها رسولا من نوح إلى محمد يأمرهم بعبادة الله وحده وينهاهم عن عبادة الطاغوت. والدليل قوله تعالى ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. وافترض الله على جميع العباد الكفر بالطاغوت والإيمان بالله. قال ابن القيم رحمه الله تعالى معنى الطاغوت ما تجاوز به العبد حده من معبود أو متبوع أو مطاع. والطواغيت كثيرة ورؤوس خمسة: إبليس لعنه الله ومن عبد وهو راض، ومن دعا الناس إلى عبادة نفسه، ومن ادعى شيئا من علم الغيب، ومن حكم بغير ما أنزل الله. والدليل قوله تعالى لا إكراه في الدين، قد تبين الرشد من الغيب، فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. وهذا معنى لا إله إلا الله. وفي الحديث رأس الأمر الإسلام وعموده الصلاة وذروة سنامه الجهاد في سبيل الله والله أعلم. Alaw si alekun agboye si afeni kokan. Amen. Alaw si mo ese wa do dede. Ba ti ketan yi Alaw ma si aja tu tan be. Amen. Afe ki e kankan di wa lowo lati le salaye fiqo siya. Alaw ma sa fun wa ni agboye alamarina. Tayib. الإمام محمد بن عبد الوهاب عليه رحمة الله لأنه ثلاثة الأصول إنبتي أكوتا في سلعي أبيتا في سلعي لو قلنا الأصل الثالث ونكلا إليكتا إكلا يدك معرفة نبينا محمد صلى الله عليه وسلم كما تنجى النبي كما تنجى النبي صلى الله عليه وسلم. Now, when she had called you, she said, hello now. Who wonders why? Who wonders? Tell you. Did that Nabi Muhammad sallallahu alayhi wa sallam? Did that ma imbela di? Ati wa salaye awon oro bi lo kan si waju imbi okuta wa de leyin ta ti salaye ba nabi se bere da'wa an gbe lati ba se bi annabi sallallahu alaihi wasallam ba se to annabi sallallahu alaihi wasallam ba se gba nabi muhammad de sallallahu alaihi wasallam lo ti se ba nabi se koko ti se ni makka to pe wo si tawhid leyin to podu mewa ko to wa ko samo lo lo si al mi'raj ko to wa pase ka mo kirun fun jona ko to wa kirun ninu waka fun ido dun melo odun meta ko to wa di pe o wa nbe be ninu ru maka o wa se hijira lo si madina kilo wa sele ngba to di madina ibe on la fe kire ni olomo sa fun alagbo yoro re naam alama staqarra bil madina. طيب فلما استقر في المدينة
Iba nabi di po de Madina ta toti istaqarra ma'adra ila aina tafir toti istaqarra istaqarra ni pe toti ri dijoko toti seme tin kan ti setu pe yes daula islamia ti bere bayi ijoba islam na ti wa bere e ma oluwa wa o lasiko na umira bi baqiyati sharaya au umira bi baqiyati sharaya al-islam igba na gbogbo ta wa npe ni sharia islam leni egbo to wa de madina lọlọrun ba to wa npase re fun mifla zakat ninu ru awon adajo to se pe gba nabi de madina lo to de onika ma yo zakawa ni ba nabi be ni makka o ga pe ka nabi tauhid ad-da'wah ila tauhid wa tahdhir min ash-shirk ad-da'wah ila tauhid wa tahdhir min ash-shirk e ma bo lawon orogun oluwa nikan ni mo josifu e ma bo lawon orogun oluwa nikan ni mo josifu ayi mujbal da'wati nabi sallallahu alaihi wasallam igbo to de eyan odun mewa lo to de ma kirun lo to lo gba run wa lati sama aman jo na الزكاه بمفهومها التصدق زكاه ني تالي غوي ني غيي كاسي سارا انتي مبلاتي لو بكانا لاشي ماري اوا يا بي ويمنعون الماعون بوت زكاه بي يي باي له ما يونو اوو يي باي له لوو يو بي كي تو لي يو 2.5% نينو iya awe eyan bayi sile ma josifu o sele lu maka igba nabi to de madina ngbo si de madina na ngbo to de istiqrar awa alfaade leyin odun meji ta nabi de madina lọlọrun oba to pase ma yo zakanu owo yin odun kelo odun keji hijra lọlọrun to ni ka nabi o ma yo zakat wasawm kadhalik ba na ni awe igba nabi de lu madina o ba won alu kitab won yahud won man gba we ojo ashura awe ojo ashura yani ojo eleke wa ninu osu almuharram tan pe lu shukene nisi gbogbo ojo kewa re lojo ashura anabi wa ri tawon yahudi mo gba we asoro o wa bi won e se teyin gba we asoro won lawon o gba bi ojo un lojo tolohun oba la musa lowo firaun ojo yen ni firaun teyi ti musa si pa won mo israeli goke oke odun lo ala mo gba we ojo na lati ma fi dupe fọlọrun lori ola to da fa nabi wa musa anabi ni nahnu bi nahnu ahqqu bi musa minkum fi riwaya ana ahqqu bi musa minkum anabi ni gadi yuba ni mi wa leto si musa ni lo teyin ba le mo tori musa gba we asuro awadu mo gba nu anabi wa pase ka mo gba o to wa ni ki gbogbo awon muslimi ka mo se kinu o mo gba ko wa pase mo gba nikan awe yen lo wa kokko je oran yen awe ti muslimi mo gba pa nabi de madina awe asuro nikan lo ran yen awe wa o la mo gba igbo wa dodun keji hijira yi na odun ti won se zakat lona yen li wa lori odun na lọlọrun ba wa ni ka mo gba wenu osu ramadan odun yen lọlọrun ba ni ka mo gba wenu osu odun yen na wa gbe asuro ku lona yen to wa asuro wa di eni ba lagbara eni o gba eni ti o ba lagbara eni o fi ile bo ramadan ti di oran yen odun yen na odun keji na la la odun keji yen na wa ja ogo badr
Ramadan wa koko yen na ta won sahabi o koko gba laye subhanallah o fi ti dori won ri ka fo di osu kan gba awe won mo ri ipe o awe o koko dona yen gba de Madina awe ti o si koko dona yen awe ojo kan ni ojo wo ojo Ashura Ramadan wa so Ramadan dona yen fun ata ogun badar de awe yen na won sahabi lo fi jagun badar awe ojo na la won sahabi lo fi jagun badar igba de on ka won jo na si kiri ogun badir yen ni tin re yawo Uthman la na mi ni de joko ti yawo re toju yawo re won ma lo won ma lo si bi an lo yi ki yawo to ma yi are na so di pe eni ti ma be nu ate la won sabi ku so ra re o le se ma ri gba to lo oro pada di pe e so fa won ara ba awon to jagun badir to ba wu kan se wu o ma le jena ni won kilo fa in to ju won ri bi badir ni awon odun ta sa won lo ran yan ni won lori la tun le kan mo lo ri jagun won tun lo ri jagun won to po tawon kifiri tan be lo ri jagun awon malaika lo pada n so kale wa ba won jagun na lodun na radiyallahu anhu sahaba ajma'in Allahu ma yunjibu ala kulli hal iba nabi de madina somu awe odoro wal hajj iba nabi de madina ni hajj dona ya lakin ahlul ilm awa kan ni odun kefa hijra lolohun ti pase hajj be do awon muslimi ri hajj se awa mi no awan fa lodun kefa ko odun ti hajj to dona ya lori awa muslimi ko to dare esin wa odun kesan hijra ni mo gbagbe o odun melo da lan nabi lo ni madina han odun melo odun mewa ele se lo wa lati lo ni si mu yi ko yi odun kesan re wa ni haji dona yen anabi o wa ni lo haji o anabi wa pase ka Abubakiri o lo haji na an lo tun wa ran Ali tele Abubakir odun to wa tele ti sodun kewa la nabi to wa lo haji haji jo na hadith Jabir Abdullah wa nuriye haji te anabi wa se un ibe lati wa mo gbogbo daju haji tan lo eyo kan to se laye na masi mistake pelu to ba ko ta fa ba pe ni hajjatul wada wo ya ji dagbere ta nabi fi dagbere fa o wule se kan ri tele tele na eyi o na ni hajji ti o se nusla tay wal adhan eyi ba ta nabi de madina na ni daju e ma peru to de e ma peru ko de maka won si tin kiru maka e ma kiru idaju e ma kiru ti wa lati maka bo e ma perun bayi le si se ma pe igbon to de Madina ni ta nabi ata wa sahaba ko rawo don don o la ti ma pe ra ta sko lu ba to ni ka lu ko mu wona wa ki a to la bi zin ko lu suku na la ta ko won ni o pi pi ngbo ri malaika lu ju orun o lo re le kan lu ju orun to pe a gogo dani a o si ta gogo yi fun wa ki le ma bi se awe mo lugbe mo ta skoro ba to ni na yes ma lu o wa ko ni gbono adhan o de o ka fa nabi ah nabi ni gbono ta ma lu na re ama wo lo la la ni iwo ko lo mo gbe run iwo in to gbo loju orun ka si bilal leti bilal un ti e fa inna hu anda minka sultan o mu ti e tun dun o jin o ke o lagbara bi ti e lo ni bilal si dako yi albayan wa ni ibi o ti wa soro lowo umar na ba de to na mura tin kanju mo bi en tin wo alikin ba nle e ja ki lo sele e ma ki e ma du wo so lati le ko sa ma wo ko ma wo ni wo lo de umar ni be ni mo ah in tin gbo tan wi imi na ri loju ala mo ni wa so bi adhan ti bi adhan bo ile yi ni owo bere gba ta nabi de madina loro adhan ti de wal jihad e ma se jihad ogun badri lo waye lodun keji
ṣùgbọ́n ọ̀rọ̀ jihadi ọlọ́run bá ti ń pa lásàmọ̀ ń gbà wọn ti ń dé lùmọ̀dínà náà títí títí ogun bá dàrú lókà lágbára ni ká ń pàṣẹ dáadáa ká kọ̀ wà bàjẹ́ ìgbà ẹ̀ mọ́ kọ̀ wà bàjẹ́ fáwọn ọmọ ẹ̀kọ́ bá ní wọ́n bí tred ẹ̀kọ́ sá máa pàṣẹ dáadáa nìkan ni ìjọba tí wọ́n lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀yà wa tẹ̀ bíríkì ká máa mú bẹ́ẹ̀ pèsè gbọ́ pé gbà nábì gán dímọ̀dínà náà tó ló tó di pé ń pàṣẹ ẹ máa pàṣẹ dáadáa ẹ máa kọ̀ wà bàjẹ́ kẹ́lá ijó ànábì ń bẹ nínú mọ́ká kèsí òfin púpọ̀ ńlẹ̀ débi tí wọ́n máa sọ pé ẹ má ṣe zìnà ẹ má mutí ẹ má jalè kèsí ńlẹ̀ ọ̀rọ̀ tàwíjì ni meanwhile ní àti mọ́ká ni alhamdulilayi ibi àrùn fún wa náà ní mọ́ká ti wà àmọ́ tijọ́ náà ò ju lórí àtàwíjì wà ní kíni àtàwíjì wà ní mọ́ká so later later ni irun tó dé wọ́n ẹ má mutí ẹ má ṣe zìnà ẹ má jalè ẹ má ta tẹ́tẹ́ ẹ má ṣe gbá ẹ má ṣàwó ẹ má ṣe kókó ọba ṣáṣù àwọn òfin yẹn ìgbà tá àná ibi tó dé mọ̀dínà ni. ẹ̀kọ́ nù amẹ́kọ́ tá a tún gbọ́dọ̀ sí lónìí ẹ̀kọ́ nù amẹ́kọ́ tá a gbọ́dọ̀ sí lò tá a fa kó gbọ́dọ̀ wá ní tọ̀ tó bá rí báyìí èmi ò ní wulẹ̀ ní káwọn èèyàn ọmọ ṣe zìnà mọ́ wọn àwọn kò ọmọ rẹ lómi gbà tí wọn ṣe wá sí fáwọn èèyàn táwọn tí wọn sì ń tẹlé táwọn wá ti jáwọ bí àwọn ọwọ ẹsẹ bí ẹni tí mutí mutí yìí ti ń bóra sí ń bóra yìí ti wọ pátá wọ pátá yìí ti wọ ṣòkòtò wọ ṣòkòtò ìwú tí táwọn yẹn bá wá ń pàkíyèsí pé àwọn tó ń sọ yìí náà kan báyìí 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 wà ní à ṣe máa ṣe àṣẹmọ mọ ibi táwọn èdè náà lókù tí wọn pariwo ẹ sì wá yí kọjá báwọn o àsìkò tọrọ ń bẹ lórí ọrọ ẹbọ àti tàwíjù nìkan alhadul awwal gbà dájọ kan bẹ nílùú mọ́ká ìgbọ́ ti dé mọ̀dínà ẹ má mutí mọ́ ẹ má jalè mọ́ alóbìnrin kan wá gba islam nínú tá ànábì fi ṣe bẹ́ẹ̀ àfún ni pé ọ̀nímọ̀ wọ́pú ọ̀nímọ̀ ni nìkùnrin ọ̀nímọ̀ ni yóò hù láfi ní ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ amẹ́kọ́ tá a gbọ́dọ̀ sí lò má sí lò kọ́ wá mọ́ sọ báwọn yẹn pé tàwíjù nìkan ó dàbí bàbá wa jàbá tá nílùú lọ ni ọlọ́ba wa sí dáadáa wa tún wọn sí bàbá jàbá tá nílùú lọ ni àwọn ọmọ wọn tọmọ láwọn gba súnà jàbátà wọn nínú ṣe tí wọn bídíà nìkan náà lọwọ tí wọn pariwo jẹ tọba rẹ tó ṣe sí nọba ní masia ní masia ní o wọn ajẹ masia sọ wa ní kò sí problem ẹyẹ ẹsẹ lásán ló gbà kò sí bídíà bí bídíà ti jẹri burúkú lóòótọ ju masia lọ wọn àbá àtàn sọ pé ju masia lọ kì í ṣe pé ń bi ìjìyà ibi tó ti lójú masia lọ ni pé ẹni tí ń dẹ́sẹ̀ òun ó mọ rí pé òun dẹ́sẹ̀ ìbẹ̀rù ó máa mọ mo lórí ẹsẹ̀ rẹ̀ kó ló lè mọ túbá bọ́ ẹni tí ń ṣe bídà òun ò ní rí pé òun dẹ́sẹ̀ òun ó mọ rí pé òun ṣetán náà ni yóò tún wá máa múra sí ibi tí bídà ti burú ju masia lọ àmọ́ tí jìyà bá dé wo bídà mi ń bẹ bídà nílòótọ́ o ẹsẹ̀ mi ń bẹ ẹsẹ̀ nílòótọ́ o àmọ́ jìyà àtàgbà kò téyàn ó kò ń bẹ ojú pé téyàn ó kò ń bí bídíà lọ níjọ tí bídíà ní bá níbo ti mọ níwọ̀n àlùbáyà nù àdá tó níbi ìdí akọ́lá àwọn àlùfáà wí mọ́ dojú ẹ̀ wo àmọ́ níbi èwo ni ó mọ gbóyàn láyà láti takò fún ọlọ́run làwọn afá ń sọ ẹni ṣe bídíà ó mọ ní pé òun ṣòro ni tí ó tún mọ pé àwọn èèyàn síbẹ̀ abẹ́ni tí ń dẹ́sẹ̀ kò tó bẹ́ẹ̀ kó bọ́ ta kó ẹyẹ yẹn ẹ̀wò zina yìí ó dùn púpọ̀ gbogbo ẹja máa ṣe zina ìwọ gbọ́n lẹ́nu yẹn ni àmọ́ ìwọ rẹ nìkan ti ń ṣe bídíà ní ìsìn ọdún tó ti mọ̀ kàn kí ẹwò kódà iye tó tún jásún náà yóò nà gbogbo bídíà ni yóò mọ̀ lọ́ọ̀jì aburú bídíà nù ọlọ́dà kò má ṣe wà lóun bídíà má da bídíà sínú gbèsè ayé ẹnìkan kan àlùbáyà nù wà allah nabi wa ń ṣe léyìí báyìí fòdìdí ọdún mẹ́wàá nínú ìlú madina ìyẹn ni pé àwọn adájọ́ àwọn adájọ́ àwọn adájọ́ yìí wá ń dé sọ́rí ẹnu dat 10 years ọdún mẹ́wàá o gbogbo táwa máa ń sọ ń pa islam lénìí àárín ọdún mẹ́wàá yẹn ni gbogbo adájọ́ yìí wáyé ẹ má mutí ẹ má ṣe zina ẹ má jalè ẹ má ta tẹ́tẹ́ ẹ má ṣe òbí yín ẹ̀tọ́ aládùúgbò ẹ̀tọ́ ẹbí
eto obi eto ara eto awon agbalagba eto awon omode eto awon alfa eto awon omo kiwu gbogbo to pada mo ninu dajo iru ojawo la mo ta iru ewo la gboro ta nbo ni riba wo nbo ni riba wo ngba nabi delu madina eko ti won benbe fa fa ipe ti won na ba fe pe yan sesin o fe pe yan se kini ibda bil aham fal aham koko bere nbi o ti wa important ju to lo pe yan sesin bere fun bi tauhid ibi anabi ti bere no bere fun ni bi kini basiko ro ba to ani omo pa lase run mo lo koko pe pe tauhid ni fodun mewa ibi anabi ti sinu injo na e ma kinu ti de fa anabi lo fa but iwo na tauhid ye lo koko mu ni koko dun awon ijokun o ma mo so ni won ni won na tori pe eni ti tauhid o ba ti ijoko le mi re ibada o ni ri o ni ri pe si o ti si khawfu allah lo ri e mi e ni tauhid ibda bil aham fal aham lakin al asab al shadid ad da'wat ila tauhid lo do elomi owo fufu ye lo fi mu elomi prefer ko ma ko ma passer a clap oro iwa si dara so bi si dara se bi o e ma si dara sala gbo wa si ni o ado ma si wa si mo o amma ibda bil aham fal aham oba to ko bere fa nabi bi oro tauhid mo tin si al bayan wada so e igba ta nabi wa ko pe si ta odi fodun me wa ninu maka e ma kinu yese wa de leyo lo ke wa o wa fodun meta kinu o tun pe si ta odi ye ninu maka e ona 13 years o se wa lo madina igbo wa de madina e si ti gbede mu ke ofin sese wa de ofin ile ni halal ile ni haram o ma se ke ase bi ti oni dawa godo ti o ko bere se fa awon eyan oro imani won seri kan ni bi islam fe bere to olohun ba wa o kan ni bi oro ese kele lese e ma se le mo e ma se le mo e ma se le mo kan lo lo bere islam ni olohun mo yen ti o du gba mo so pe ma se sina e ma mu ti ofin o ti wa lori ejo na ofin kan ko wa lori e tauhid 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 awon ti muti muti lo ti je gbugbe lo se lo bo tauhid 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 igbon wa to de madina to lo ti ri pe yes ati prepare awon eleyi igbagbo ti dori emi won ha dajo ri e ma se le e ma se le e ma se le o yun imi to ba to ti pe ah kini ti ma won ara bi lara e wo oro khomo oro ti oluwa ri po ti ti ma won yen lara e wo bo se gbe wa tediri ji ya diede diede lu gbe wa fun ko gbe wa le kan na o gbe wa le kan na o wo ko je ma mo pe o ti tede nwe yen o lafa ninu but ese re po dafa ni re lo e lo bi ju nta te ese re po kila ni dara ala lo si emi o mu o ah ibe ese re na lo po o lafa ni na si nbe nbe ah o mo wa fa ni me na awon mi si mu igboya o de lekeji la taqrabu salata wa antum sukara hatta ta'lamu ma taqulu e bo ro de bi run te ba ti mu ti yo o lati ma mu bayi eyin sai na to mu nu suku to da suba aro ti abi da ba ti ka suba tan ta ba ti mu ko to to aila zuhur aro ti sugbon ti en kan le mu ti yo laarin zuhur si asri laarin asri si maghrib laarin maghrib si isha e bo lo si prepare won ko to wa di pe o ti eso e jina si yan yan akara so iwa fa to fe se dawa mo wa won eyan to fe pe awon oro kan be ka lo lo koko ti si won ko da oro tauhid to fe pala so won le gbo tauhid yo fi bere mo bere pelu ko sari mo condemn gbo nkan mo lowo eh ati mu ti eh soko to yin ti wole soko to re wole bo on to si yin haram ni lo to bo to wa ko lo le koko mo nbi yi hun yo gbe ah esin mo su mo to yi se bi o si le se ru e bayi wo yo pada so di esin mo su mo to yo wa le lare yo wa sa iwa si de pe wole ni mo le
ma se ki la gbe jama ma le koko wo ki lu oko to bi ju to lu wa pa wa la se lo tawhid e woru le yoba wa yin si awon ti nbe lara wa muslimi lori oro tawhid oju te lomi ran ka ki lo e se o ya won eyan ba le o la bi ma so fa won ala se ju te de ai ma kan tin benle yi koja polo mo ba da awon eyan ka fara won nke ya won eyan to ba won eno mi ti wa ro pa fa gba ni ton ti ro pa fa suna suna ti ye teyan yo para so mi to ro pe ah kini akaru pe kini ye mi yi ni o in to n ba da elomi ni lori si gan gun iko mo wo elomi be ma je to ole pe iko ani ni ko mo won mo ni awon mo yo to awon won n pe be ko mo tin je be nkan na fa na won so kini ke pe ngba tan soro nikan alabi en alabi oni media ohun a bo ke bo talafa alabi tan ja ti o afa alabi o ro bi ala e nkan tin ja alabi na so di alabi to awon eyan tan tin be layi mo kan tin be nle yi koja ru yi o wa elomi topic re nu yes awon darura po alabi to si anale nikan si episode olodun bo yi tan pe lori gbo be so are ala ba igbaje ala bi nigeria won ya yin o lawon yan lu mada ju le gan lu mada ju awon ti o ya won yan ai mo ke ba won yan oro tawhid ko ye o ta we lo mi tan lawon gbo aso gbo tan lo mi ba pe oluwa re to ba biri dajo mi bayi awon ah iru nkan yin o ti ya won yan ni won ta so oro ni kan kini kan kini kan find others lower awon ni lo ko lawon tan yo ko be ma yo ko ara re lowa aseju ati gba ta ni di re teni yen ba se oni kini oni ja ba wi ta yi mo kan be nle yi koja an teyin se wo ti e ba se pa mo kan tin be nle yi to ba be ya takfiri o ka fara wo yen yo su ole o ka fara wo se kini yo su o ah ngbo ba ro ni di afa lagbo wa si to pa de chairman atawon lowo to ba si motara si wa si ngbo be gbo to ni ah kile gbo yin alaji ah o ko igan be nwa alquran tin morugo won jade nwa alquran o ma pe si isa bi alquran ni se o lati kufu ada kufu imi ngba to ba wo pe o won orugo re fon won le lo noka ah oluwa gan ni fa asar nabihi naqan olon dan ko noki ajen lo nwa alquran istiza ru bi alquran ada kufu qawani do ku do ka fara re nji oye to nka fara re o n wesi takfir re don't waste your takfir always say it now toju e pa mo dijo ti o wulo je ki mo gba le awon kafara yo be so igba won si ri oli mo ri yen kafara je mo to lohun de ti ni ko ye lakin kunna fil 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 marhala allati amma fiha al jahl wa dam ay ma ka gba le ogode e ma je pe la ay ma elomi ninu awon ti mo se kini tan se o njoro dile joro alaikum assalam rahmatullah fa wa tin da ye okay abasitan abasitan boya che sumo ma dia ne si ba no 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 ma kali tare quanto non to va le la ma mu ma mu okay elefo na yo fo na ma'dratan ma'dratan ojent mas'ala ana bi na toro ba doro no le re na ana bi ma attend si sallallahu alaihi wasallam to woni ko ya jure ba bilal ma to wa tay sallallahu alaihi wasallam ala kulli hal ay maka u bale o po ko da ko busy tin ti o ko busy ti ti o ya won yan ẹni ọmọ ìyá tẹlẹ jọ ń ṣe súnà ó ṣe mi kí nìkan ọ̀sán yìí ọkà fara bàdá rẹ ó lè mọ iye ṣe ayé lomi náà ti bàdá àwọn ṣe ọlọ́run kádàrà kiri kan pèjọ kó nu wọn òun gẹ́gẹ́ fúnra rẹ̀ kó iye wallahi rabi ń rọ̀ débì kan rà ẹ ìwù kí ní báyìí ó kílẹ̀ sí i kò kílẹ̀ ẹ̀ sì ń jà sí wọ́n sálà báyìí ẹ̀ sì ń mú ẹran ju wọn ẹran ju wọn ìjì bẹ̀rẹ̀ nu ẹran ju wọn Hada jahal ishtaghilu bima yanfa ama yi won ni ke ma pa won yan la kiyesi mi o ba ti ye ke pe won ni akiyesi
لكن لا تشتغلوا بالتبديع. التبديع ثابت صحيح. أني كبر أني كسنو سنة بمبى. التكفير أكبر أني كسنو إسلام بمبى. أما أني جو توتو منك. أني با بتوتو منك. Awon ta ba wan silo ni e ba wi ke bayi ko o wo inu tabdi woni ma wa ne takfir woni ma wa ne o ga ma wa ne o won si ni al jahal lo si ma gbo al udhru bil jahal o excuse awon yen pelu tan ba mo so oboro nkan ti wo mura kankan to ni ko be mi ni lori ko ye iwo kan be ko ye ni o la po ri ipejo ko lo lati ni ye ni yan kan o kan wo si ton si yo wa dan ki amo yo wa dona si wo na lona بث العلم اما نجا مسفر جماعه اما قرو اوكو ياو ايان لونا كوكو ياو ايان لو كوكو ياو ايان لو ايو غبا اون ياوا تان ها سودا وان فالا سالاتو اون ياوا تان ها سودا وان فودا لاكو كو الا بما كفار اون ياو كو الا اون يا ادي اشي الحق وما اون جلا بينا ياو ياو كوكو ياو يا او ما تي فاون يا لي برينسيپل اولون او كو اجو انت في ما اون ياو جو باو do wa lo fe mo ka o ka fara mi re o fe bo o si waste re ni yo si do na si orun do gbe da ya afade allah wa iyyakum wa badat wa fiha salatu allah wa salamuhu alayhi ani le yo dun me wa yi ti ofin wa de ofin de ofin de igbo fe wa petan allah wa allah subhanahu wa ta'ala wa ni kiti tan nabi de ama ti tan nabi lo de ti to de ba islam wa dinuhu baqa esi annabi si se ku o la wan se lo ni lo da ku ba le se lo ana le ta se ina le se na ti wa na ri ani nu da da tu wa mu wa ni pe la khaira ko sikini kan ti o jore illa dalal ummat alai afika annabi o ju ya le umma yi pe e wo kini yi e ma fi sere aljanna ni e wo le na ana aljanna ni e wo le na e wa di fi kan be ti mo njo mi loju gan eh wo to ba je mo keu opo orire anabi man salaka tariqan subhanallah yaltabisu fihi ilman sahala Allahu lahu bi tariqan lajal shuf hada alhadith hadith adhim man salaka tariqan eni ba tin toju ona kan oju ona to wa to yaltamisu fihi ilman inti wa loju ona oni ima ima ni wa nbe anabi ni ru eni be to toju ona ma wo o n toju ona ma lowi o ko le ni ba wa toju ona to ni mo koda ko le ni ba toju ona to pe nbe koda ko le ni ba toju ona to ku be ti o toju ona ima lo sa wa nwa nbe ah olorun bo si la ona na kale pe o ya ona to gba wa aljanna ni o si mo to ona to wa aljanna olorun si wa lo wa aljanna ala kulli hal la khair qosi din jori illa dalla al ummata ali anabi o ti toka le umma yi si wala sharra illa hadharha min ko wa saburu kan to le gbe wa do ma jale na ma afika anabi o ti so wa lara pe ejina se le yo yo ko ba yi wonjo lo wala khairu alladhi dallaha alayhi e wa ri nu ore oga ore ta nabi to ka ni umma yi si oni tawhid oni ka so luwa wa lo kan soso wa jami'u ma yuhibbu Allah wa yarda ati gugun to lo won ba ni fe si to si lo nu si wa sharru alladhi hadharha min e wa ra buru ta nabi to so ali umma yi ko nbe oni ibo luwa worogun wa jami'u ma yakrahu Allah wa yarda ati gugun to lo won ba ko ira de to si ta po won fe حديث كم بي حديث سلمان الفارسي بن مسلم تعتلان سلمان الفارسي ني قال لنا المشركون اولا و سيبو اوا كفيري اوني و سورو باوان جوك اوني كانوا واني اني ارى صاحبكم يعلمكم حتى يعلمكم الخراء يعلمكم الخراء اوني اوبزرفو كك ẹni yìí jẹ́ pé láàrín bí yìí ò ní mọ̀ ń kọ ilé ẹ̀kọ́ gàbà oríkódà mọ̀ ń fi ní pé tí ò mọ̀ kọ yìí bẹ́ẹ̀ ti mọ̀ sún bẹ́ẹ̀ ti mọ̀ yà bẹ́ẹ̀ ti mọ̀ sì gbẹ̀sẹ̀ báyìí ah salman valley ti bá ní ajali bẹ́ẹ̀ ni
bẹ́ẹ̀ni oní bo bó láti su bó láti se gbẹ̀sẹ̀ òjíṣẹ́ wa tó kọ́ wa ó kọ́ wa iná wuna hana ó lànà bí kọ́ fún wa ayé stendi ahadona bí yẹ mẹ́rin pétanì kọ̀ọ̀kan ni wọ́n bá fẹ́ tábà ó gbọ́dọ̀ mọ́ lọ́wọ́ ọ̀tún rẹ̀ àwọn yẹ stakabila alkabila abúfẹ́ mọ́ se gbẹ̀sẹ̀ ó gbọ́dọ̀ mọ́ dájú ní kọ́ kabila wà náà a ní rọ́wọ́ sí wà lẹ́yìn náà ó sì kọ̀ fún wa pé tó bá yẹ pa àwọn afẹ́ fi nǹkan kan nu abẹ́ wa ń gbà se gbẹ̀sẹ̀ tán a gbọ́dọ̀ lo egungun a sì gbọ́dọ̀ lo imí tó ti gbẹ. Pé àgbẹ̀ màlúù gbẹ rakumi tó ti wá gan a gbọ́dọ̀ fi yóò nu ojú ibi tí nǹkan ti jáde lára tiwa òkúta láyà lọ́ sukọ ni mo bi ta nabi kọ wa lẹkọ ni wọn náà wò de bi bó lọ ti su bó lọ ti su bó lọ ti yi àní ní anabi kọ wa lẹkọ ni sọrọ wa lọ sọrọ ọfẹ wọ tọilẹti ọfẹ lọbi abọfẹ lọbi tọ ti ṣègbẹsẹ njọ náà lọ igbó lọ tó tún sokoto kúrò láyé ara rẹ anabi tó kọ wa àwọn sábẹ la nabi ngbà tó bá tó kanlẹ tán ni tó mọ ń bọ nǹkan lára tó ọmọ di ìdí ni pé njọ náà inú dẹsẹti náà ti mọ lọ ṣègbẹsẹ tó bá yẹ kórí òró náà lèyàn ti wá lọ tún nǹkan lẹ ẹnìkan lè máa bẹ lọ́ọ̀kan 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 kó bá lè máa rí òwò rẹ tá a gbé pé nǹkan àpọ́nlé rẹ ni bẹ̀rẹ̀ tán kọ́ tó bọ́ lára ẹ̀kọ́ tún débi bẹ́ẹ̀ lànàbì tó wá bẹ́ẹ̀ lọ́dẹ́ sí gbọ̀nsẹ̀ nínú gbogbo àwọn záhábà wà ààbọ̀ àdá záhábà wà kí ni wà ààbọ̀ àdá ànàbì ó gbọ́ yóò tún wá gbọ́ jìnnà kó fi protect ìwò ara rẹ̀ number one ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn kó protecti ìwòho ara rẹ̀ níbi ó bá ṣe mí sí yóò lè jẹ́ pé jìnnàjìnnà kò ní jẹ́ pé tó síbi táwọn èèyàn wà tẹ́lẹ̀ omi ò máa lọ rí tẹ mọ́lẹ̀ sọ̀rọ̀ máa lọ ẹ wo ẹ̀kọ́ lára nábì ọlọ́mọ ṣàbá ṣe kí àti kẹfà nígbà muhammad sọ̀rọ̀ máa sọ tọ́yì. Wọ́n nínú ẹ̀ wá ni pé ọlọ́run ọba ara nábì sí gbogbo èèyàn lápapọ̀ ẹ wá nígbà ọlọ́run náà sí gbogbo èèyàn yìí ọlọ́run wá ṣe ìmọ̀tẹ̀ lánàbì náà lọ́ràn yàn lórí gbogbo ìtòwò méjì kí ni tó wo méjì ọ̀hún alìjẹ́n wọ́lẹ̀ẹ́s àwọn èèyàn táwọn alìjẹ́n ní. Ẹ̀rí ni ọlọ́run aláṣọ subhanahu wa ta'ala tó sọ pé ọlọ́run anábì sọ fún wa pé mo pẹ̀yìn èèyàn èmi tẹ́ ń wò yìí ẹni rasulullahi ilaykum èmi ò òjíṣẹ́ ọlọ́run ni mo jẹ́ sí fún gbogbo yín lápapọ̀ so àtàláwọ̀ dúdú àtàláwọ̀ funfun àti banu israel kò sẹ́ni tá nígbà muhammad jẹ́ òjíṣẹ́ rẹ̀ ẹni tí ò bá wá gbà ní ọgbà ló fi jáde pé àwọn èèyàn ti ń bẹ láwùjọ wa lénìí méjì lápẹ́ àlè ó mọ̀ sí àwọn kan ní ó mọ̀ tó dá wa ìgbọ́ àwọn kejì ní ó mọ̀ tó ìjàmbá ìgbọ́ ẹ pé kí ó jẹ mọ́ ẹ pé umma méjèèjì ẹ pé lẹ́ẹ̀kan sí ẹ pé lẹ́ẹ̀mẹta àwọn àwọn ni umma tún dá wa ó láwọn àlè umma tá à nábì pé àmọ́tàn gba islam nasọrọ yahudi abọgibọ gbogbo wa ni ó máa nábì ni wọn o gbogbo àwa tá à ń bẹ lórí ilẹ̀ lọ́wọ́ yìí láti tó tá à nábì ti dín wọn dàsìkò yìí àtàwọn ti ń bọ̀ àlè ó máa nábì gbogbo wọn àmọ́ ẹni bá gba ìsìláàmù bí èmi àti yín ti ń kírun tá à ń gbàwẹ̀ yìí ó mọ́ tó lè ìjábà làwọn yìí ò ní kí gbogbo wọn àlè ó máa nábì àmọ́ táwọn ti jẹ́ pé àwọn àkejì wa ni ó mọ́ tó dá wa àlèwúmà nàbì tán bẹ lábẹ a sì ń pè wọn ọlọjẹ wọn lè wa àwọn yóò ní ọmọtumada ọmọtuda a sì ń pè wọn àmọ kọlọjẹ wọn lè ṣe kí ni but àwọn yóò ọmọtul ijaba èmi àti ẹ táwọn àti jẹ pé ọlọrun láti jẹ pé anabiwa muhammad sallallahu alaihi wasallam anna anabiwa muhammad ìrọlọrọ bá wá fi complete ẹsìn ẹ̀rí lórí yìí lọ́rọ́ bá àlùkí ọlọ́dọ́ ọlọ́run bá sọ pé ọlọ́run ilẹ̀ ànábì ọjọ́ èní ni mo complete ẹ̀sìn fún yín ọjọ́ èní ni mo parí ìdẹ̀ra mi léyìn lórí ọjọ́ èní ni mo yọ́nú sí islam kó máa jẹ́ ẹ̀sìn fún yín
dalilu ala mawtihi sallallahu alaihi wasallam. Omo ko so le kan pe leyin odun mewa ta nabi lo madina to fe pa gugu ase fun. Ha? E ma kirun, e ma siwa, e ma sawo, e ma. To fi do di hajj. Nkan wa ko lodun kefa ni, kan wa ko to lodun kelo. Odun kesa. Dai gugu ri ajo ala nabi jade laye. Ani e ri pa nabi o ku si nbe nu alquran tele. Oluwa ni innaka majitun. Wa innahum Allah ni gbo innaka mayyit anabi ekunjo na oda woni balago an pe kini kan ni i'tibaru ma kana ibo i'tibaru ma kana e pe kewu i'tibaru ma kana e pe le meta i'tibaru ma kana i'tibaru ma kana i'tibaru awan pe kan ni i'tibaru ma yakun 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 kini juma re i'tibaru ma kana oni ka be soro npa eyan ka wa so bo ti ri presently ki be so re si kini ya talib kisi mi o talib lo bayi ibe ba o wi kini ya tilmi kini wo lowo yi tilmi al bayan wa ala bo ki be pe okunrin yi ki le poko re mush murshid ki wa ni ya sheikh murshid ya kini o ya sheikh murshid sheikh o gbo te ya fi je sheikh si lare ki dagba ko pe 50 awa ko 50 nbe mi ge pe be wo se a pe be so e se sheikh enu do wa mo pe sheikh ni pe ko lohun gbe ru agba le yan lowo bi mo so ti ni ru mo ton fi pe sheikh nbe mi no ba ti ni ru e wo ni wo ti wa ni bo ti ma de pe ni sheikh iyi un ni i'tibaru ma mo pe be mo fi ru en ti o pada je lojo ola olohun si jo je be Allah gbo yin Allah de je sheikh amin imina la de mino je sheikh amin al bayan wa ala ulul wal lu fa nabi ya anabi o ti ku Allah wa ni innaka oku ni o itumo oku ni o ni pe bo lu pe laye bo pe o pada won joku jokan iwo ni kan si ko wa innahum gbogbo awon eyan re tejo kura kini atawon elebo na gbogbo awon pata kila won na kula won na iyo ni pe awon nu o pada aya yi ti nbele anabi jade laye to ba di jomi dal qiyamah gbogbo yin lapapo e wa to kura yin do tejo ma so awon alamo ni oro yi aha awon eyan wa re njo ba ti wa ku ba won ati raya pa anabi o kunu ko ni ka jiyan ma to bawo eyan ba ti wa ku yu ba fun na gbe won dide wa dalilu qawluhu ta'ala eri pa ma gbe kaluku dide leyin ku minha khalaqna Allah ni ati bi leyi lati dayin baba wa adama bi won ti danu emi ati ebi ato la wa ti wa minha khalaqna ati bi leyi lati dayin wa fiha nu'idukum wa fiha nu'idukum be ba pe nu leyin na inu leyin la pada dai pada si wa minha nukhrijukum taratan ukhra ati nu leyin na la pada to ti wa mu yin jade taratan ukhra won se gi ati nu leyin na la pada ti mu yin jade wa qawluhu ta'ala eri polu wo tun pe wa dide tun loro ba ni ki ora to tun so nbo mi yi ta ke ton be suratu toha aya 55 quran chapter 21 aya 55 Allah ba tun wa so nbo mi nu alquran suratu nuh wallahu anbatakum min al-ard onyolowo ba anbatakum min al-ard o mu yin jade bi irugbin ni nabata bi wa ta mu rigbin jade summa yu'idukum fiha ko ba tu wa ya inu le ona ni o tu wa ki yin bo pada bi wa ta n gbesu wa yukhrijukum ikhra yo tu wa mu yin jade ni ti mu jade teni ko le so pe ko mo mu yin jade pada wa anbatakum min al-ard o mu yin jade bi irugbin lori le summa yu'idukum fiha layna tuaki bonu le ni pada ngba te ma gbera yin si
wọ́n yóò kiri dùkú mi kọ́rọ́ tí wọ́n padà mú ìdáde nígbà tí mú yẹn jáde ìgbéǹde bẹ́ẹ̀ o múra ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ìgbéǹde gbéǹde bẹ́ẹ̀ o fura ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ lẹ́yìn ìgbéǹde mu hasabun a mọ̀ wá sí ìṣirò àwọn ọmọ ànábì adama àwọn aṣọ ọmọ ànábì adama lẹ́sàn pẹ̀lú ohun tí kálukú bá gbé ṣe níṣẹ́ ẹ̀rí yíò sọ̀rọ̀ ọba àlìkí ọlátólúwá sọ pé ìyún mẹ́nu súnmọ́ tún nàjẹ̀ ọlọ́wọ́n bá ti bẹ̀rẹ̀ kí wọ́n lè láyé máa fi sàmáwáátí wọ́n máa fi hàn ún ọlọ́wọ́n bá lónìí gbogbo tí bẹ́ẹ̀ sọ́mọ́ àti ilẹ̀ lìyẹ́ ti ṣe àlẹ́bí iná àṣáú bí máa àmìlù àwọn ẹni bá ṣaburú ó gbẹ̀ ṣaburú wọn o wàyẹ́ ti ṣe àlẹ́bí iná àṣánú yóò sì bàlì jẹ́nà sàwọn tó bá ṣe dáadáa lẹ́sàn ọlọ́wọ́n sàṣẹ wà lọ́wọ́ bàlì jẹ́nà ẹni tó bá wá pe ìgbédìde yìí ní rọ káfàárọ ó dé kìfé nínú ìgbéǹde ń bẹ àbí ò sí gbogbo ẹni bá tako ìgbéǹde ó dé kí ni káfàárọ lọmọdé á dé kìfé ní sọdọ. ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ bá lè jọlá tọ́lọ́ ọ̀rọ̀ bá sọ ígbé ọlọ́run láwọn aláìgbàgbọ́ àwọn kẹfẹ́rí àwọn náà lérò pa nígbà wọn dìde tó ń jọ tí wọn kan náà bá pẹrẹ mùsùlùmí tọ́ ọ bá ti lérò pé kò sí ìgbéǹde káfíìrì ni ọ jẹmọ ìgbéǹde ń bẹ àbí kò sí wọn ò gbé wa dìde àbọ̀ ò ní gbé wa dìde á dìde lẹ́yìn ikú wa bá ní dìde ọlọ́run ò mọ́ ṣàṣejọ́ náà ọlọ́run fún wa o ọlọ́run ṣàánú wa o àwọn àṣìṣe wa dákun mọ́ bíbí wá jọ náà ọlọ́rin ànábì sọ fún ọpọ́rọ́ òrìbá tí rohùn mo folúwa mi búra látúbọ̀ àsún náà gbé gbogbo yín pátá dìde kí wá ṣe gbéǹde nìkan á fún kálukú nírò pẹ̀lú tó bá gbéṣe níṣẹ́ ọlọ́rin yóò sì rìn mí ọlọ́run parí ọlọ́run parí ọlọ́run parí challenge man difficult o ní ká múrú tí ò tí ì ṣẹlẹ̀ ní ká mú wá ó difficult but nǹkan tí ẹ̀kan ti ṣe lójú wa tá ti rí irú ẹ̀yí àti ìmú àbí òyìnbó àti ìmú wa so èyí tó yẹ kó difficult ni àti dá ọmọ ànábì adama ọlọ́run wa dá adama ó dá àwọn ọmọ rẹ̀ ó wá pa wá tó wá lóhùn tó wá fẹ́ tó àwa tó ń kọ́kọ́ dá tó ń pa ó tó wá fẹ́ tó wá gbé dìde tí ó yẹ kó ṣe wá lè mọ̀ ẹlòmíràn nígbà tá ti kú tá ti ju dákun ìgbà tá àti ẹ̀ tí ìkú tá àti exist ó lè mú wa exist nígbà náà ìgbéǹde gan ló yẹ kó rọrùn mo ra ti ṣe ọwọ́ rẹ o ìgbéǹde ń bẹ o alẹ́jọ́ tá a rò o alẹ́jọ́ tá a fẹ́ dá tá a fẹ́ rò wájú ọlọ́run o ìrẹ́ ọmọ bàbá rẹ ò ní gbà ọ́ là o ìrẹ bàbá àfa ńlá lọmọ mi kò ní gbà ọ́ là o ọkọ mi ni tí fìmọ́ mi owó kíní gan kò yín ń kọ́ o ìyàwó mi ni ń mú kíní gan ní gbogbo ìyí ń kọ́ o kódìkálukú bẹ̀rù ọlọ́run ọba o àlùkí a máa ń bọ̀ o alẹ́jọ́ tààrọ̀ o ọlọ́run ọba yóò ṣe é tán àròjọ́ a máa rò ní yóò bí wá anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi pe ọmọ rẹ joko ni ya fatima inni la ughni anki min allah shay'a fatima ile gba ola waju olola ni kiyama o ile gba ola o se ti e loto o anabi wa muhammad sallallahu alaihi wasallam o ni man batta abi amalo lam yusr bihi nasabo eni ti se re ba fa seyin inu na bayi mo ti jade o le gbe sare o ibi tí sí ọwọ́ rí ò bá gbé ọdẹ lálùkì àmọ́ àjẹ́ náà tí ò bá gbé ọdẹ ọmọ sheikh kìíní kan ní mí kò gbé ọdẹ bẹ́ẹ̀ o yẹ ọmọ ẹ̀fẹ́ rọlì márùn ún wà omi yìí wà sọ àìbátí yìí wà bá ní ìkọlù lè mọ́ra ìmìnira yọ̀ọ́mọ́ ìdí ṣàánú yọ̀ọ́mọ́ ìdí olùwàní yẹ ọmọ ẹ̀fẹ́ rọlì márùn ún mi ní àkè ọjọ́ tó mi ni yóò rọ ọmọ ìyá rẹ̀ báyìí yóò sì sá yóò sì sá ìyí ta mo rí wọ ọmọye yóò rí ìyá rẹ rẹ ẹ mọbi mi kẹ yóò sì sá wọ àbí yóò rí dáàdi rẹ yóò sì sá sọ ọmọdé ti yẹ sá wọn àdọta
boya ko yi ode la yo lale idi ti se sare so pe laye bi ti bukata kan ba dele to fe ga wa legun lorun injo ba ti ranti pe mo lo mo mi kan to se kini kan ki lo kan wa o se yawo to fe gbo bukata toko ba ti ri yawo re ti tin mu aso tutu ke bo ti mo ke o fe ara ki lo fe wa se o n gbo bukata bo ni to si re di ati gba ayo ko sori ta ba ri da wa ni alkiyama na kalugo ro pe ah temi ni n ba yi ti ri mo mi ni ti wo ibi awon o ti ri ti won ko la e ma le fe gbe ti wa mi le ri temi yanju yo kan mere ni pe o ba gbo temi to mi leru ma de ko temi to mi leru ma de ko temi to mi leru ma de ko temi to mi leru temi to mi leru ma de ko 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 temi to mi leru لكل امرئ منهم يوم اذن شان يوم ايتمو تيمي تو ميلرو نانو الا ني اوني كالوكو نجو نا لو تي ني تي اي تو تي با تي او جو روجو رايي تلومي جو تو ما با نسا فون بابا تي بابا نسا فون ما تو كو نسا فون ياو تا نسا فون را وا باي سيبي ني وو كو تي ما ني اومو كيو لاغباجا ني aba won ti omo tara won bi awa ni followers kini kan emi ni followers kini je followers enu yo ko yen wa mi wo na awa followers lori facebook ni ki a ni je ba won dali ki a won temi to mi leru emi se wa si temi enikan bu mi obo be olorun bu para o wa sagba ko lori e dali ki a won awa ni a saba kuju wa lo mo mi ri nbo temi to mi leru tori mo wo nu e laye temi to mi leru mo wo nu e to mo ti wo nu e pe vi le ma se ti e ma se temi alabika alon comment nbe ona afa kan to fere me nbu o wa sagba ko waju olon pelu comment re o wa dalu jama oluwa wa nle o ka ki o ni afa kan temi to mi leru temi to mi leru ma de ko abi wo kan lo mo ni o wo kan lo mo keun ni o a wa wi fu o mama se bayi mama se bayi o wa wuru wa be wa backfire la le kiyama wa ni a o mudiru bo sa mudiru re o temi to mi leru ma de ko temi to mi leru ma de ko a o ni ja tele tele ri kale na na ni a o ni ja tele tele ri kale ise aye le se toro e bi se aye le se toro e bi se aye le se toro e bi se aye le se toro pete pete sa mi wa si eni ba ta ba o lo tu be si pete pete alkiyamu lagbara o alkiyamu se kini oni kaluku a face warranty face your business ni mind your business o da ka egbe iwo ni kan ni ko se eni kankan la hawla wala quwwata illa billah so si la wa pere ojo won mo ri die die o so ri ti ba di case lo lo pa kosibe gberu yen se le ma tele o gbogun won kono beru lo iwo it is your case it is your iwo lo da pe ni kan kina ma gbe kiri te mo ko tin je
statement wọn up for statement ara rẹ iwọ ni wọn interrogate to ba ra eyan kan to pa ro pe kini kan go on so mo so be go on so ah temi de o mi leru ربي لتبعثن ثم لتنبؤن بما عملتم يا تلونو ما داوت القيامه و غبي وادي دي بو غبي وادي كي سي بكا جيدي ما وراي وراي بو ثم لتنبؤن بما عملتم و سوتي كان كو سي سي او وا سي تانسي فو تو نجي كان مي سي لين وا سي سينا اون دي سي ما موتي اون دي مو ما تاريته اون تاريته ما سي بيجا ما اولو كا كاجبو ديفانو يبو ما بوسا بي ما اولو ني غو مورا سي Temi to mi leru Malikun Wa arsala Allah jami'a ar-rusul mubashirin wa mundhirin Olorun wa gbogbo awon ojise si wa nkan meji lo si fi ran mubashirin kan ma fun wa rodun pe ta ba gbo ntolo ni a se awal janna wa mundhirin kan ma kilo fun wa pe ta ba tapo ase Olorun oba bi an se bo an dese wa bidia in number kale ma lo de fun wa woni n to lo to de gbo ni na ni mubashirin wa munziri kan wa fo ni ba gbo tolo ni rodun ni aljanna eni ti o gbo tolo kan wa ki lo pe ijiya nbe ni alqiyama wa dalilu qawluhu ta'ala eriye ma'dhara ma'dhara eriye le ni oro oluwa ni kala to wa so na alquran pe Allah Allah won ojise na ta gbe ni mo ba shiri kan mo fa won yan ni rodun al janna wa munziri ni kan mo kilo ya kiyama na fun yakuna lin nasi ala allahi hujjatun ba'da qubal ma sabidensi kankan fo mo niyan ni waju olohun pe olohun lo to di ese ama tori di bayi ko le ma evidence lo da ku sanu wa won lo si ju anu re wo wa akoko otise to luwo ara adabi wa nuhu ni alayhi salatu wassalam wa akhiruhum muhammad eni gbeyin wala nabi wa muhammad sallallahu alaihi wasallam wa huwa khatamun nabiyyi annabi isi ni gbeyin wa nabi olohun kosa nabi mi re nabi wa muhammad ma wa dalilu qawluhu ta'ala eri ta wa wi pa nabi nuhu la koko otise olohun anabi wa muhammad ni gbeyin oro ba ni kiran so bayi pe ma kana muhammadun aba Oluwa ni Annabi Muhammad ise ba ba enikan kanu inu awon okunrin inu yin ise ba ba anybody amo o walakin rasulullah Olorun la modise Olorun lo kan je wa khataman nabiy o sin ni pari end awon Annabi Olorun ta gbe jide wa dalilu ala anna awwalam nuh eri lo ni pa akoko awon odise Olorun Annabi wa nuh Olorun ta'ala o ro ba dikan to bi pe inna awhayna ilayka kama awhayna ila Allah la ran je si o ege ba se ran je sa nabi wa nu ati awon nabi olohun tan wa leyin e eri ati awon nabi olohun tan wa ni eyin e wa kullu ummatin ba'atha Allahu ilayha rasula gbogbo ale umma ko kan olohun oba wa gbe ojise dide si la tori anabi nuhu do ya nabi wa muhammad sallallahu alaihi wasallam ti o ma pa won la se bi kan ma do si fun Allah nikan yo ma ko fun wa kan ma do si fu ato goods kini je to goods amo wa be eri re no ba ri kan so yi pe Allah la ti gbe dide fa li umma ko kan o jise ko kan ipe ma do si fun Allah e si jina si ato goods Allah ọba wa se lọ́rọ̀ yẹn lórí gbogbo ẹ̀dá alukufuro bi tawut pé ká ya kìfìrí pẹ̀lú tawut iyù ni pé ká sa aláìgbàgbọ́ sí tawut tabati wa ya aláìgbàgbọ́ sí tawut ká wa ya onígbàgbọ́ síta ní alaalama tu sheikh islam ibn qayyim jawziya alayhi rahmatullah ọsọ náà rọ pé wọn ní túmọ̀ atawut tán là gbọdọ̀ mọ gbà ká sì kìfìrí pẹ̀lú ìtumọ̀ tawut ni pé. Gbogbo ń táwọn ẹrú bá ti fi ń kọjá àlà Ọlọ́run tọ̀gùtù bóyá ń tá à ń jọ́sìn fún ni àbí kankan tá à ń tẹ̀lé ni àbí kankan tá a mú lẹ́ni tá a mọ̀ tẹ̀lé ó ní gbogbo orúwọ̀n tọ̀gùtù ni wọ́n
gbogbo tó báyẹ pé ti ń mú ọkọ lu ọlọ́run kí ni gama tawut atọwagitu àwọn atọwagitu yíwá pọ̀ àmọ́ àwọn eléri àwọn atọwagitu yí àwọn márùn ni wọ́n dálẹ́ ní àkọ́kọ́ ìbìlísù láì àti tání ẹni ẹ̀kọ́ ẹni ìgbé tawut ni ìkẹ́lẹ̀ kejìnú tawut ó ní gbogbo ẹni táwọn èèyàn bá ti ń jọ́sìn fún àbángbéjẹ́ jọ́sìn sọ́dọ̀ rẹ̀ tó náà sí yọnú sí kánmọ́ sí bẹ́ẹ̀ fún ẹni kẹta ẹni bá ń pe àwọn èèyàn lọ síbi kánmọ́ jọ́sìn fún ẹni kẹrin ẹni gbọ́dì tó bá ti ń kílìmù kóhun nímọ̀ kọ̀kọ́ ẹni ìkaàrún olẹ́ntí bá ń sòfin pẹ̀lú tó yàtọ̀ sí tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ ẹni bá ń sòfin pẹ̀lú tí ọlọ́run ọba tó yàtọ̀ tọ́lọ́run ọba kí ni tó yàtọ̀ sí tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ ìwọ́n wá lófin tó kù tí wọ́n gbà lófin tá a gbọ́dọ̀ bá lò ní democracy tawut àfáàní aláwọ̀ yìí àkọ́ ẹni gbogbo tá a wí lọ́rọ́ bá ní kílá tó ní ọlọ́run ní kò sí compulsion nínú ẹ̀sìn ẹ mọ́ tí àwọn èèyàn ń pa sí ẹ̀sìn wá sí fún ìdí ni pé ìmọ̀nà ti clear sí sínà ẹnikẹ́ni tó bá wá yá nímọ̀ tawut lọ́wọ́ tó yà kìí fi pẹ̀lú tawut tó wá lọ́rọ́ nígbàgbọ́ sí àwọn aláà mẹ́lẹ̀ọ́rù wá tilẹ̀ wọ́ fàkà irú ẹni bẹ́ẹ̀ ti gbá okun ọlọ́run tó nípọn ó ti gbà mú okun ni ò lè já lọ́wọ́ rẹ̀ olúwa yìí lọ́ba tí mọ̀ ń gbọ́ lọ́ba tó sì ní mọ̀ wọ́n lè lè ní ìtumọ̀ láà ìláhà ìlọ́wọ́ alẹ́kùnfòrò bí tọ́gú tí wà lè ìmánú ìlà nínú àdífà dẹ́bùwà muhammad sallallahu alaihi wasallam olórí gbogbo nǹkan tá a mọ̀ wá ká níláyé ní islam ìpòpó tó wá di islam ọ̀hún mú ní irun kíkí pẹ́ńpẹ́ ọ̀rọ̀ islam al-jihadu fi ìṣẹ̀mí ó ní ká mọ́ ṣe jihadu sójú ọ̀nà ọlọ́run ọba wàláhù olúwa lọ́ba tó nímọ̀ jù tíra yìí a kì í pé lè ní pẹ̀lú àmọ́ ọlọ́run adúgbò lọ́dọ̀ ọlọ́run adúgbò lọ́dọ̀ ọlọ́run ìjọwù náà la bẹ̀rẹ̀ alhamdulillah ìpè lónìí a ṣe kí ni apanitira alukosol afa abẹ́rẹ́wọ̀n allah subhanahu wa ta'ala ọba tí ó mọ̀ wá bẹ̀rẹ̀ pẹ̀lú àánú rẹ̀ tá a parí lónìí a gbọ́yé tíra náà ọlọ́mọṣẹ́ àṣìfẹ́ ní kọ̀ọ̀kan wọn gbogbo ẹni tó gbọ́ láti bẹ̀rẹ̀ dópin báyìí a gbọ́yé tíra náà ọlọ́mọṣẹ́ àṣìfẹ́ wọn wọn alibarika tí èèyàn máa rí bí a gbọ́yé ẹ̀sìn ọlọ́mọṣẹ́ àjọkún ẹ̀ fún wa al-ikhlas oníkàníyàn èèyàn jẹ́ torí tọ́lọ́run ọlọ́run dákun dọ́ta ń bẹ̀rẹ̀ alérùpà sọ a tún parí ẹ̀ náà báyìí la tún sọ yìí ọlọ́run dákun bá wọ́n sọ ikhlas wa tí láàrin bí àlàyé tá à ń ṣe tí ikhlas kankan bá mi bẹ́ẹ̀ ọlọ́run dákun mójú kò fún wa ọlọ́run gbogbo ara fi kọ̀ọ̀kan ta kínú tíra yìí wọ́n ṣàfi fún wa ládá gbogbo gbólóńkọ̀ kan ta kínú ẹ̀ wọ́n ṣàfi fún wa ládá gbogbo láìkọ̀ kan ta kínú ẹ̀ wọ́n ṣàfi fún wa ládá bàbá tó wá kọ tíra náà ọlọ́run ṣàfà wá sanwó lẹ́sùn olóore ọlọ́run a fi kẹ́kọ̀ọ́ nípa pàfẹ́ mọ ẹ̀sìn ẹ̀sìn islam a fi kẹ́kọ̀ọ́ pàpà fẹ́ dáwọ́ ọlọ́run ọba wa mọ̀ a fi kẹ́kọ̀ọ́ pàpà fẹ́ máa nẹ́bùwà muhammad gbogbo ta kọ́ náà ọlọ́run ṣe àjẹ́ kó yé wa o tíra yìí ta bá wá kíyèsí nǹkan bíi mẹ́ta ló kó sínú àfáàfáà àwọn ọ̀rọ̀ kan síwájú ibi tó ti ní ìlàm rahimahullah anahu yajibu alayna ta'allumu arba'in masa odidi ọ̀rọ̀ ni lọ́tọ̀ mẹ́sẹ̀jì kan ni tó dádúró ó yàgbé ibi ìlàm rahimahullah anahu ala kulli muslimin wa muslima ta'allumu èyí ò náà odidi ọ̀rọ̀ kan ni kí ni lọ́tọ̀ ìkẹta wa ni tán torí ẹ̀kọ́ tíra òun wa ni alukosolu afala abẹ́rẹ́wọ̀n allah subhanahu wa ta'ala gbogbo ta kọ́ yìí ọlọ́mọṣẹ́ àfi yé wa gbogbo ta kọ́ yìí ọlọ́mọṣẹ́ àfi yé wa gbogbo yìí ta bá fi ṣe ọlọ́run ọba nínú ẹ̀ ọlọ́run dákun mọ́ṣẹ́ àmójúkò fún wa
ọlọ́run mọ̀ sí àmójúkó fún wọn so ibi la dù ó lálẹ́yìn ṣàkùnmọ́ àwọn abẹ́rẹ́ fẹ́tọ̀ sí à látọ̀sẹ̀ tí ń bọ̀ lọ́gbà ọlọ́run àgbọ́yé bò láti ń gba ìyẹn wọn jẹ́ preparation fún oṣù tọ́ gbogbo tí wọ́n jẹ́ mùtú ó ti ń tásìkò tá a dà dúró nù ọjọ́ wẹ́ẹ̀sì ṣàlọ́ a sì gbìyànjú àti ṣàlàyé alimọ̀dúnmọ́tú alhaiya ká fi yẹjú gbogbo ọ̀rọ̀ wọn sọ ha a bá ti yẹjú náà àdàdú gbogbo tí wọ́n dẹ́ṣẹ́ olùmọ̀tú nílẹ̀lẹ́yà yóò mọ̀ padà di ẹ̀yìn oṣù ọlọ́run dákun mọ́ sí àfihàn rẹ̀ sọ wa ọlọ́run mọ́ sí àjẹ́ àlọ́ rẹ̀ ká kó já rí rọmọdọ́nù rí gbà ó sì fún wa ní ẹ̀sìn rí wọ́n sì fún wa sí so ọ̀rọ̀ mo tún nu wa ó di máa bá àdá rọmọdọ́n tọ́yì ó wáyẹ ká ṣe give away nígbà parí tíra yìí ayé ẹ̀kọ́ bá ti wá sí ni ò tí yé mi torí afẹ́ ká rí kẹ́kọ̀ọ́ dáadáa ń pa fíkéhu ṣíà bóyá wá lè yí ọjọ́ kan lẹ̀ mílíkìlá lè dá níka torí fíkéhu ṣíà ọ̀nà ò ní give away tiẹ̀ lọ́tọ̀ ilé iná sì ní give away tiẹ̀ náà lọ́ rí inú rẹ̀ ń dún gbogbo give away karambà ní ọlọ́mọsí àti ìran ìfẹ́ kankan wa so bí ó bá ti jẹ́ ìṣàlá ẹjẹ́ àmọ́ owó títí monday táwọn owó ni ó ti lọ ọlọ́mọsí àfihàn alágbóyé ọ̀rọ̀ rẹ o ọlọ́mọsí àfihàn ẹni kankan wa ọ̀sán ni ìdáhùn wọn sẹ́yìn wàhálà abdulkar ọ̀ṣunìkà muhammad wa aláàlú ṣẹlẹ̀ ní ẹ̀yìn tó kó tó dìgbà náà alukọ̀wá ìlú arwa ó dà pọ̀pọ̀ ti ha tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni tí ó bá ti ha tí ramadan tó pé lọ́ọ̀rì ha bákan náà nawaqidu islam nawaqidu islam yẹn pé a jòkó kan àbí jòkó méjì lọ́la fi parí ẹ̀ ká tó wá lọ síbi alukọ̀wá ìlú arwa yẹn fún àwọn jàlásà tù yìí ọlọ́mọ ṣàṣẹ lọ́rọ̀ fẹ́ kankan náà alimi sọ a. 1 2 3 4 الأصول الثلاثة طيب نعم مجيد طيب إليني ثلاثة أصول إذا بين الأصول الثلاثة ترى هنا وجو تيوا سومارايزي كوتوا بوتو بايما ينك بين الأصول الثلاثة ìyẹn náà tún wá á tún wá yọ kékeré kan náà jáde lábẹ́ yóò náà èyí làwọn máa ń lò láwùjọ wa ń bí orúkọ táà wá fún ni mọ̀kọ́rọ̀ ròtọ̀ ẹ̀yìn wà ní kíni wà ní fẹ́ẹ́ tọ́ bá kíyèsí ọ́ rí pé àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn ọ̀rọ̀ yìí náà ni so ìdí tó fi yàtọ̀ tọ̀ ni ọláwọ̀ ààrẹ nọmba 2 fọ́tọ̀ ẹ̀yìn gbọ́ ayiwa baarakala fɛ jazakala n ta pe ni to fɛ kɔyi ma ni to gbɔn kari yi o ma observe ɔni ti yɛ ba kirun tawa pari ta sahud mi kini to wa lori ka ma se ba ye a bɛ salama ka wa ni asalaamualeykum warahmatulah asalaamualeykum warahmatulah bɛɛ la i bɛ kɔrɔ awon yati ma se sɔri yi o awon yɛn fɔ ara wọn gbele o yi ta nabi kɔ wa ni ka salama se gbɛ o tun kade salama si ati pari tashahud apari mo tani apari abe salama akora si bayi assalamu alaikum wa rahmatullah aha assalamu alaikum wa rahmatullah eyi wona asa godo hara alimo ele no to wa yinu eyi kona ni ogu yo to wa ni bewe bayi assalamu alaikum ah ni ogu eyi kona ni ogu ebi o tun koju bayi lo assalamu alaikum wa rahmatullah aha assalamu alaikum wa rahmatullah bọ́tọ́ nígbà tí ìbẹ̀rù lé díẹ̀ báyìí sàlámù aleykò wàrà àtúnlá iye òsì lára rẹ̀ tí wọ́n gbọ́ tí wọ́n náà bá mẹ́sìn bẹ́ẹ̀ mọ́ ọ̀nà wa nọmba 3 mẹ́nu fọ́tọ̀ ọ̀la ẹ̀wọ̀n àjùzẹ̀. aleṣẹ́ àjùzẹ̀ àkọ́kọ́ òjíṣẹ́ ó yàtọ̀ sí àkọ́kọ́ ànábì ọ̀lọ́ akọkọ anabi ọlọrun anabi wa adam alayhi salatu wasalam but akọkọ òjíṣẹ tọlọrun ọba ránṣẹ sáwọn ẹrú rẹ tani no anabi ọlọrun ni adam a máa ránṣẹ anybody anabi ọlọrun ni adam a máa ṣe kí ni ṣùgbọ́n anabi wa nuh alayhi salatu wasalam ìgbà aráyé ti bẹ̀rẹ̀ bọ́ làwọn arán jáde allah ta'ala fọ́tọ̀ ọ̀rẹ́ mi dúdú.
to ti ha lo to le mu mi ale to gba we e to se kini jama to gba we ma to wa gba we tan o ti wa gba gbe bo ti je nkan lo sa bere ba je o ba je afa ni ba mo gba ti kini wa lo fun ju wa le fe kan mu mi ko fi to ba pe ko ti yan ti na ngba ti nkan lo fun o tun fi mu mi o si nkan to sa bere o annabi muhammad sallallahu alaihi wasallam ko ni gbe ni ken to ba gba we o wa gba gbe fa akala o wa jeun o se ni o wa mu o ma da ma ra re fa inna ma at'amahu allahu wa saqa o wo olon lati fun lo nje o si wo olon lati fun ni abu gbagbe o ti wa je nkan oro ko ha lo fun ko mo afa lo bi on lo o ti wa bukata si pe ata yin ta mi lona fun lo wa rati awe to ba ile mu mi yo sawe do na para tori ta koko ni gbagbe ikeji o kin se Allah wa now fadda English miss ele o purpose ni miss re ko ba je ramadan boye ni so ko purpose ni mu mi kilo fa kini yan ti di o ti fun lona ko le le o de re mo o ye abi o ye ni lo fi wa ko ni fo mi ti lo so awon boye ti fo mi ti yen o ti ku ni gbagbe o ti di pe o ni di omi lo fi mu omi o dabi en to re ni abo lo dako abi kan se lojiji o wa ni di ko mu mi lo so ramadan ki o le ni alaafia yo mu na ni ama to ba mu tan kini bi pa ko so re yo san mi para so eni to purposely je won tan mo wi nu awe o le to pe ko ye ko gbagbe o kan mo o si gbonje kale nje iyo lo sa pa ko wa ju olo onba wa so clever Anakin salamu alaikum. Is it true that Prophet Zachariah was killed, cutting him with three, and Prophet Yahya's head was also beheaded? Question yi o ti to ogun odun bayi temi ti wa no ti ra o lo wa be won re annabi Zachariah pe gba tan le ko ko wo inu ko ra ma so ti Yahya na be gba mi ka wa ge mo ara gi a mo ngbo a mo se gini lọ́dọ̀ àwọn àwọn ẹlẹ́yìn báyìí àmọ́ àmì mìtì sí ìmì ìmọ̀nà tí ìlà tó wà ọmọ àwùjọ ààlà tọ́yì tá fọ́tọ̀ àìkúkú sọ. Bẹ́ẹ̀ni Makaras. Ọlọ́wọ́lá ìyó bèrè yóò ọlọ́wọ́lá ṣùgbọ́n àwọn ọ̀tàlà ó ní kápá kó dáhùn padà bí ó ní kápá rẹ̀. Tri gbogbo àwọn ànábì ọlọ́run kọ̀ọ̀kan tó ti jáde láyé náà ní ààyè ibi tó dúró sí ní sánmà kọ̀ọ̀kan ìrẹsì gbogbo àtà ànábì gun sánmà lọ sánmà kọ̀ọ̀kan ó lá ànábì ọlọ́run kọ̀ọ̀kan tó ń pàdé ní ibẹ̀ so ó dẹ̀ rọrùn ọba aláṣọ àánú wa tààlà ó rọ ọlọ́run kókó gbogbo wọn jọ kán lọ ní pàdé ànábì ní bẹ́tùn bakris kan sì kó sì tọ́kọ́ tó sáfún lẹ́yìn rẹ̀ kó dẹ̀ kírun fún gbogbo wọn ọlọ́run àánú tẹ̀ bẹ́ẹ̀ rọrùn aláṣọ àánú wa tààlà أن يزيدنا وإياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء صلى الله وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته